Media, it's love media. Adumadaku egio, egenu efufu neneni. Agunta sholokun yogun, wani be yo jakoni ati ijale eni. See you love media, not ni mo nkesi. Ọmọ ọ̀gbàrá tí ń ṣọjọ́ òbí lòní kórí jẹ́ ọpẹ́ láyé. Alákànní mo ní kó gbéra nílẹ̀ odi ìdègbé lológo ń jí. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe. Ńlá ọmọ Ìkòròdú. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ irúmọlẹ̀ afẹlẹ̀jà, ọmọ akénígbó kẹ́rù bèrò ọ̀nà, ọmọ aṣálẹ̀ jẹjẹ bí ẹni tí òrò bìrìbì, ogun ayé à ń fẹ́ nílé, ọgbọ̀n ayé ń bẹ lọ́dẹ̀ẹ̀dẹ̀ wọn, ọmọ wáyé má bá ti iṣẹ́ wá, ọmọ Ìkòròdú ọ̀gá, ìlú tí ò sí aláàrú. Mo ní igba ọdún kan ni kó o pẹ́ láyé kọrin kése, wàdàgbà wàdò ugbó, ikú òjijì onípa ọ́, ò ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ, ikú tó bá kú, ọ̀tàrí àgbà kú, àrùn tó bá àrùn, ọ̀tàrí àgbàrùn, ikú àdìkú ọ̀tá, àrùn àdàrùn odi, wà bẹ́gbẹ́ pé wà lálùyọ, wọn ò nífẹ̀ẹ́ gbà fún ọ̀n ló ń jẹjẹ lọ́la ṣe Èdùmàrè. Happy birthday to you, happy birthday to you, oh, Alákànní, happy birthday to you. Èmi àṣàbí ṣàǹtà táìmọ̀ sí ti mi ké ló ń porí ẹni gbé ìjọ. Mo ní igba ọdún kan ni. It's love media, it's love media.